Ọlọ́run ọba àlékè ọlá tó ní àánú ẹ̀ lọ́dọ̀. Ọmọ nẹ́ẹ̀tì ọba ẹ̀rọ mọ̀. Kọ́lọ́run bá wa ṣàlékún àánú wa. Òkè ẹ̀ tí gbà sọ́sọ́. Ọlọ́run ti ní kí wọ́n wúlò ó pọ̀ gan fẹ́sìn. Àìní ṣàǹfààní fẹ́sìn mọ́ ọlọ́mọ fi ṣàdánwò fún wọn láéláé. Nígbà tí wọ́n ì tí mọ nǹkan tọ́lọ́run fẹ́ sọ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́ dà nínú ayé. Ni wọ́n ti máa wọn bàbá gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n sì ń ṣe dáadáa. Tí wọ́n ń tọ́jú wa. Tí wọ́n ń bù wọ́n ní ìtànjẹ. Nígbà tí wọ́n ì tí mọ irú àrà tọ́lọ́run fẹ́ fi wá dánú ayé. Nígbà náà tí bàbá bá pè wọ́n pé ọ̀gá wa o báwo la ṣe bóò ní nǹkan. Nígbà tó wá dìsìn tí bàbá bá pè wọ́n lọ́gàá á ní rárá. Once a general, is always a general. Bẹ́ẹ̀ bá ti di general lójú ogun tí ó jáde láyé general náà ni. Nígbà tó lọ́n ti ṣe yín lọ́gàá wa hùn àwọn ò ní kò lẹ́yìn yín ẹ máa jọ́gà wa lọ ni àwọn ọmọjọ́mọṣẹ́ yín Ọlọ́run ló fi yín bẹ́ẹ̀ àwọn ọmọ ikú ń bẹ̀ láéláé gbogbo ọlátọ́lọ́run ti dá yín Ọlọ́run ní jẹ́ ó parẹ́ gbogbo ohun tọ́lọ́run ti kó jọ fún yín Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ ọba àlékè ọlá tí máa ń mú ìyàn dání téèyàn ò fi wó ọlọ́ba àmúrí dání wala la ilaha illallah àjọṣepọ̀ bàbá àti yín ọlọ́mọdé ó bàjẹ́ ọlọ́mọdé ó bàjẹ́ Ọlọ́run ní jẹ́ á bá yín sunkún ẹ̀yin náà ò ní bá wa náà sunkún gbogbo ìdùnnú àtayọ̀ tọ́lọ́ ní wọ́n máa dà wá pọ̀ yìí ọlọ́jọ́ wọ́n máa dà wá pọ̀ lọ wala la ilaha illallah. Bàbá ní ń bo láti rówó ra sẹ̀mó ládùúrú sẹ̀mó kò síbi tí bàbá ó ti rówó rà àwọn iṣẹ́ tẹ́ ẹ ṣe é lẹ̀ káwa náà dé bá òun ló di ohun tá a kó wá òun ẹ̀yin lẹ ṣiṣẹ́ rẹ̀ lẹ̀ abayín lẹ́nu ẹ̀ ni bàtà dé bẹ́ẹ̀ Ọlọ́run ní káwa náà bàbẹ̀ jẹ́ tọ́lọ́run fi ní ó rí bẹ́ẹ̀ gbogbo yejú àwọn tọ́lọ́ bá lò ní sábàbí dáadáa bẹ́ẹ̀ ọlọ́jọ́ máa dá fún wọn ọlọ́jọ́ máa dá fún wọn gbogbo àwọn ẹni rere l'Ógbómọ̀ṣọ́ ọlọ́jọ́ máa dá fún wọn àwọn ẹni rere l'Ọ́yọ́ ọlọ́jọ́ máa dá fún wọn Alájà Mọ̀nsúrà Sùmọ́nù Ọlọ́run fi wọ́n ṣàánú wá pọ̀ gan-an kì í ṣe pọ́yọ́ nìkan ni wọ́n wúlò fún wọ́n wúlò fáwa náà l'Ógbómọ̀ṣọ́ wọ́n wúlò nípínlẹ̀ Ọ̀yọ́ kódà wọ́n wúlò ní gbogbo Nàìjíríà léyìn bá yọ ìwúlò wọn kúrò lára ìjọba tí ń bẹ ń ta yìí. Ọlọ́run ṣe máa dúró tì wọ́n Ọlọ́run máa dúró tì wọ́n Ọlọ́run ní fi wọ́n lẹ̀ Aláàfin tuntun Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọlọ́run máa dúró tì wọ́n. Àsìkò tí wọ́n di ọba yìí àwọn sí dáadáa. Àfa àgbà tá a kọ́kọ́ nọ́mbà 1 lẹ̀ yóò fa àwọn nọ́mbà 1. Ọlọ́jà àwọn sí dáadáa. Eléyìí tí wọ́n ń wí o. Sọ pé a tẹ̀lé àwọn àfa wa. Pé a tẹ̀lé àwọn àfa wa wá ní. Tí wọ́n ń wí nù. Tí wọ́n ń wí nù. Ẹyin ti bá rù máa yẹ kúrò. Tí wọ́n fẹ́ kọ́lọ̀ ń ṣe. Ohun tí wọ́n fẹ́ kọ́lọ̀ ń ṣe ni wọ́n ń sọ ohun. Gbogbo Mùsùlùmí Ọ̀yọ́ ní sẹ́. Àwa sì máa ń ta jẹ́. Àwa sì máa ń ta jẹ́. Àní ní orí coronation lọ́yọ̀ state tí a fi ọkọ̀ ọmọ yìí bẹ́ ìmáàmù nọ́mbà 1 nílẹ̀ Yorùbá tí àkọ́kọ́ kọ pé a pè ní ìmáàmù àgbà níjòkó
bàbá wa ẹgbẹ́ wọn gbọ́mọ̀ sọ láwọn Ọ̀yọ́ àní ìjìnlẹ̀ àtẹ̀mí kan sọ ni pé ntẹ̀ ń fẹ́ kọ́ lọ sọ àdá. nǹkan tí bàbá ń fẹ́ kọ́ lọ sọ àdá náà lẹ́ ń wí táwa jẹ́. ohun táwa jẹ́ àmọ́. ká tẹ̀lé yàn fún àwa. ká tẹ̀lé yàn fún àwa ni. ọjọ́ náà tá a dá sọ́nà. ṣáájú ọjọ́ náà má fi kankan ṣọba má fi kankan ṣàwọ́ ọmọ ìlú náà lẹ́yìn ọjọ́ náà ababurú ṣe ọba ababurú ṣàwọ́ ọmọ ìlú náà ọlọ́lá ilaha illallah. wọ́n lọ ń ṣètò tí ọba tọ́lọ́ ní ọ̀yanjú tí mọ́mú ọlọ́yọ̀ọ́ ọlọ́jọ́ yanjú dáadáa ẹni rí ẹni àlùbáríkà tí ó gbé ìsìláàmù Ọ̀yọ́ ga. tí ó gbé ìsìláàmù Ọ̀yọ́ ga. lọ́yọ̀ọ́ lágbègbè àgbègbè Yorùbá oníkọ́lọ́mọṣẹ́ yìí yọ̀ fún wa májè àṣìyàn májè akábàámọ̀ lẹ́yìn tá a bá yẹn yá máa dúró yíyan rẹ̀ ọlọ́mọṣẹ́ ìjọ orí bẹ́ẹ̀. ǹjẹ́ wọ́n pariwo ẹni abáyànjú bí wọ́n ṣe ń pariwo mọ́mọ́ Ògbómọ̀ṣọ́. ọlọ́mọṣẹ́ ń pariwo ìmọ̀mọ́ Ògbómọ̀ṣọ́ lọ ní ti dáadáa ọlọ́mọṣẹ́ ṣe bẹ́ẹ̀ kò ní jẹ́ ẹ̀hànà kò ní jẹ́ ní ní ìṣépèlú. bẹ́ẹ̀ lọ́la oúnjẹ oúnjẹ ọ̀làlá ilaha illallah. gbogbo àwa tá a jọ ń jẹ́ ọmọ kéwú. gbogbo àwa tá a jọ ń jẹ́ ọmọ kéwú. àtẹ̀mí àtẹ̀yìn. àtàwọn àtẹ̀yìn. tá a jọ ń ṣe kídímọ́ fáwọn àfọ́ àwa. àjọ̀dá fáwa náà. ọlọ́jà àjà. ọlọ́jà sọ àwọn di dáadáa. àwa náà tí wọ́n ń wò. ọlọ́jà àjọ wọn lọ́wọ́. ọlọ́wọ́sẹ̀ jẹ́ orí bẹ́ẹ̀ láìpẹ́ láì jìnnà. jẹ́ kí àwọn náà wá kí àwa náà láàyè tọ́lọ̀ ń ṣe fún kálukú. wá kí wa láàyè tọ́lọ̀ ń ṣe fún kálukú wa. ọlọ́wọ́sẹ̀ ṣe bẹ́ẹ̀. la ilaha illallah. bismillahir rahmanir rahim. alhamdulillahi rabbil alamin. arrahmanir rahim. maliki yawmiddin. iyyaka na'budu wa iyyaka nasta'in. ihdinas siratal mustaqim. siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim. bisimilayi mẹ́ta kúlúhù aláhù mẹ́ta gbogbo ọ̀nà. báwa ló gbálẹ̀ kìyàmà ọlọ́ba ní kẹ́ wọ́n ọlọ́ba ní kẹ́ wọ́n bisimilayi mẹ́ta kúlúhù aláhù mẹ́ta. Mama owó máa sọ dọ́wọ́ rẹ̀ Ọlọ́run yá. Ikú ẹ̀sìn tí ń ká ní ọ̀la ńlẹ̀. Ọmọ jẹ́ ọwọ́ ọ̀lẹ́kàn lẹ́yìn àbíra. Ẹ̀mẹ́ta ni ẹni ká mọ̀ yọ̀dá wọn ìbámu owó máa sọ dọ́wọ́ rẹ̀ Ọlọ́run yá. àdúrà yìí tánàbí wí ni o. tánàbí wí ni o. àdúrà kò bẹ́yìn ní ma àbò bẹ́yìn ní mo ṣàjà nǹkan mẹ́ta ní bẹ ní ìjòkó yìí. nǹkan mẹ́ta lọ́wọ́ ní ìjókòó ìtọ́ lágbára. lọ́dọ̀ tàwa. lọ́dọ̀ àfa wa. kí lọ́lọ́run wí. kí lánàbí wí ni. olórí ìlú tí bá ń sóògùn ó kú ọwọ́ rẹ̀. bọ́tọ̀ ń sóògùn ó kú ọwọ́ rẹ̀. ó kú ọwọ́ rẹ̀. ó kú ọwọ́ rẹ̀. ó kú ọwọ́ rẹ̀ tètè padà. tètè padà kó tó yíwọ́. ó ti yíwọ́ náà kọ́ má tó yí ẹsẹ̀ náà. kọ́ má tó yí ẹsẹ̀. ìtọ́ fẹ́ múlò. dáàbà fẹ́ múlò mẹ́. ó ní pé ànábì ládùn olólùfẹ́ méjì. ànábì ní àdúrà tó olólùfẹ́ méjì bá ṣe fúnra wọn. la ṣàkàfì. pé kò sí iyèméjì ń bẹ́ẹ̀. number one. number one nù. àdúrà aláwẹ̀. àdúrà aláwẹ̀ bá ṣe.
aláwẹ̀ tí ó pa nǹkan mi mọ́. tí o mú nǹkan mímọ́ Ọlọ́run tí o fọ́ sí sínú. Ànábì ní kò sí doubt. Ànábì ní kò sí iyèméjì bẹ́ẹ̀. àdúrà rìnrìn àjò. àtàdúrà rìnrìn àjò. mẹ́tẹ̀ẹ̀ta ló wà níkàlẹ̀ yìí. Ọlọ́run wọlé ìyún náà. Ọlọ́run eléyìí nìyà. bẹ́ẹ̀ ṣe tó tẹ̀ bá sòjijì. bẹ́ẹ̀ ṣe tó tẹ̀ bá ṣe òjijì. tẹ̀ pè ní tí wọ́n bá yẹ gbọ́ lálẹ́ àná ni. gbogbo ọ̀yọ́ náà bá pàdé yín lójú ọ̀nà. gbogbo ọ̀yọ́ náà bá pàdé yín lójú ọ̀nà. ẹni tí ó pè aláàjì torí Ọlọ́run. aláàjì torí Ọlọ́run kábàbà lè fún ìrìnà fi ń wí. ẹ sì mọ̀ pé gbàlejò máàmù Ògbómọ̀ṣọ́ ẹ sì já gbọ́. inú mi dùn rántí ọ̀rọ̀ yìí. inú mi bá dùn láti lè fi láàrin yẹn. láti lè fi lọ́dọ̀ gbogbo àwọn tó ń pè. lọ́dọ̀ gbogbo àwọn tó ń pè bàbá. àtúfẹ́ sí mọ́sálásí lónìí. àtúfẹ́ sí mọ́sálásí lónìí. ní Ojobele. àti bẹ́ẹ̀ àti gbogbo programs. àti gbogbo programs yẹn. àti kí ní ààrin orílẹ̀-èdè tí pínpín rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lónìí. ààrin orílẹ̀-èdè tó bẹ̀rẹ̀ lónìí. àlejò mẹ́rin. àlejò mẹ́rin. torí bàbá àti ẹni jókòó yìí. bàbá àti ẹni jókòó yìí. àwọn ní báyẹ̀rò gbogbo Ọ̀yọ́ state. àwọn ní báyẹ̀rò gbogbo Ọ̀yọ́ state. Ọlọ́run sì ń gbọ́ gbogbo sọ́fà. Alhamdulillah. àwọn ní báyẹ̀rò gbogbo Ọ̀yọ́ state. àwọn bá ṣe tí a sórí etí ẹsẹ̀ wọ́n máa gbọ́ ní jimá lọ́dọ̀ wọn. wọ́n máa gbọ́ jimá. Ọlọ́run ti tẹ̀mọ́lẹ̀ o. Ọlọ́run gbogbo àgbáyé lọ́gbọ̀. tó bá ti gbọ́ ohun gbogbo àgbáyé ti wọ́n ó ti gbọ́ nìyẹn. bẹ́ẹ̀ ni lásìdẹ́ntì. ní lásìdẹ́ntì. nǹkan kan gbọ́dọ̀ sẹ́mi yìí. nǹkan kan gbọ́dọ̀ sẹ́mi yìí. ọlọ́lọ́mọ iye ìmọ́lẹ̀ tó ti yè látara yín. kódà ara yín jáàmù bí àṣẹ Ọlọ́run kẹ́ mùsùlùmí tó báyìí. àṣẹ Ọlọ́run kẹ́ mùsùlùmí tó báyìí. ẹni jábọ́ láíláí. tó bá ti tọrọ fún yín. bá ní àbá ṣe rí. yóò rí bẹ́ẹ̀ fún ọmọ mi. yóò rí bẹ́ẹ̀ fún ojú ọmọ àbá náà. tó bá ti ní ẹ̀mí dáadáa. tó bá ti lẹ́mí dáadáa. o nídìí ọtọrọ tiẹ̀ gan. tó bá ti ní kankan. sọfúnta nàbí sọ nǹkan ẹyọ kan. tó bá ti lè ṣàdúrà fún yàn. tó bá ti ṣàdúrà fún yàn. láì rí. mẹ́sàn-án ni ọmọ jẹ́ tẹ̀lé tí ń ṣe. onífìrà kù kan. oníkátàlí kan. yóò ti sori ibú látàyé. wọ́n sàṣẹ nìkan báyìí. àwa ni kò máa dáa fún yín lọ. lálùkọ́ á níwájú ọlọ́. bàbá làwọn máa rírì ẹni ó dé. bàbá làwọn máa rírì ẹni tó wá ń jókòó. ntẹ́ ẹgbẹ́ wá fún bàbá àwọn máa rírì rẹ̀. bàbá làwọn máa rírì rẹ̀. bàbá làwọn máa rírì rẹ̀ o. bàbá làwọn appreciate ẹ̀ gan. torí kèé téèyàn ní ẹ fáwọn. ẹnì kankan ò béèrè lọ́wọ́ yín. ẹ fún bàbá. bàbá làwọn àwọn dúpẹ́. wọlá ẹni tó náà gbà ń bẹ àtẹnudẹ́ mi náà tó fún un. wọlá ẹni tí ó gbà ń bẹ àtẹnudẹ́ tí ó tó máa tún gbà ń bẹ. yóò máa ṣe fún yín. Àmín ya Allah. Àmín. Àmín. Àmín ya Allah. àtàjánásì irinṣẹ́ ni àfáàrọ̀ náà. irinṣẹ́ ni ní ṣubú láíláí. ajánásì mi yóò máa jẹ ṣáájú ẹ̀ lẹ́sẹ̀ ni wà ní fáìn wọ́n tó wá jókòó wà tó ní ẹjọ́kòó tó jókòó. gbọ́ lónìí o ibi Ọlọ́run ti lẹ́gà náà lẹ́wà yìí. ibi Ọlọ́run ti ga lẹ́wà yìí. onímọ̀ràn wọn máa wá o. yóò máa wá ọ̀tá máa wá àwọn onímọ̀ràn fi kì í. ẹni tó fóònù yìí lọ́yìí. ẹni tó fóònù lọ́yìí. ọmọ ìyá mi gẹ́gẹ́. ọmọ ìyá fáwọn gẹ́gẹ́ ni. wọ́n á fi kọ́kọ́rọ́ mọ́tò. àwọn ní kọ́kọ́rọ́ mọ́tò àwọn ní wàhálà káàkiri. láti ọdún mẹ́rìndínlógún. ìjápẹ́ láti bí ọdún 17 years ago. láti bí 17 years ago. ọdún tọ́nà ní Mẹ́kà rè òde. ọdún tọ́nà ní Mẹ́kà dé. ọdún làwọn kan lọ́ọ́ bá pé sọ́ọ̀mù á ṣe rú. sọ àmọ́ àṣẹrò bọ̀dá rẹ lọ ni. ẹni gbọ́dọ̀ yọ wọ́n tẹ́ bá gbọ́ ni. ní sì lọ Mẹ́kà lọ́dún yìí. oṣù náà lọ bá wọn pé kó lẹ́yìn bọ̀dá rẹ. ọlọ́mọ yọ mí o. kí ni túmọ̀ Ọlọ́run yọ mí. ọ̀sẹ̀ yìí ló ń fẹ́ kú. ọ̀sẹ̀ yìí ló ń fẹ́ kú o. wọ́n ìtàn kókó sóhàn lórí. tí a kú sáà lórí. Mẹ́kà lọ́nu. ó ti Mẹ́kà dé. wọ́n ti Mẹ́kà dé. ilé kìíní. ilé kejì. ilé kẹta. tí ẹ bá ti fẹ́ níbi Ọlọ́run bá ti fẹ́ níbi tó ti fẹ́ ràn yín ló ti ràn yín. ìdí Ọlọ́run fẹ́ ràn yín lọ́fẹ́ ràn yín yàfa lówó náà. ìdí ẹ̀sìn ẹ̀rẹ́ ti dé yìí. ẹ dúró lọ láíláí. àwọn tó rọ wá sí Baba Kamali wọ́n rọ lálẹ́. àwọn tó rọ wá sí Baba Kamali rọ lálẹ́ ilé wọn di ọlọ́ládùn. ilé wọn di ọlọ́ládùn ni wọn àpá ẹ̀dì sí. àwọn tó jáná sí bàbá wa oníwàásí àgbáyé. bàbá oníwàásí àgbáyé. bàbá oníwàásí àgbáyé wọ́n jáná sí títí. wọ́n jáná sí bàbá tí òun fi di pé àgbámọ̀ ti dé. tí òun fi di pé àgbámọ̀ ti dé. wọn ò tún fagídí. wọn ò tún fagídí wọn àfi kó. ẹ dákun bó o ní ilé oníwàásí àgbáyé ṣe rí lónìí. bó o ní oníwàásí àgbáyé ṣe rí ní. àwọn tí wọ́n ń ṣe aláwàsí bàbá wa Kàmá bàbá wa Ádámù. àwọn aláwàsí bàbá àgbà lórí. Kàmá Ádámù. ṣé Ádámù. àti Àlìlórí. bó o nílé wọn ṣe rí. bó o nílé wọn ṣe rí. opportunity kan tí yẹn bá rí. opportunity yẹn bá rí yẹn grapple ni ó yẹ kó lọ. àwọn ọlákọ̀ máa wá. àwọn alákọ̀ máa wá. adúrú mọ́tò wọn lè fọlẹ́ ọ̀kan. adúrú wọn lè fọlẹ́ ọ̀kan. ẹ̀ ń bọ̀ tí ó mọ́kà wọn lè fọ. ń bọ̀ abáwo náà.
Ìbọ̀ tí ó ìbọ̀ nígbà sẹ́fẹ́dà tún dé. Nígbà sẹ́fẹ́dà tún dé. Àkọ́bí rẹ̀. Àkọ́bí. Alhamdulillah. Ó ti wà níbi iṣẹ́ yìí. Wọ́n ti wà níbi iṣẹ́ àwọn ìmáàmù. Tó wà ti kú. Ọ̀gá. Alhamdulillah. Arẹ́gbẹ́ fún mi nílé gbàgbọ́. Gbàgbọ́. Mani hada mahudi ma. Ẹ ṣe tẹ̀mítẹ̀mí. Ẹ ṣe tẹ̀mítẹ̀mí. Mo kó wa bá mi lọ́mọ jánásì kẹrin fún ogún ọdún. Ọwọ́ mi ni ó gbé. Bàbá jánásì bàbá àjọba kan ni àtọwọ́ níbẹ̀ lápò wọn. Gbogbo ẹ̀ ló kólẹ̀ ni. Gbogbo ẹ̀ ló kólẹ̀ ni. Irú eléyìí kí ó tiẹ̀ fún. Irú eléyìí kó yóò fún ọ. Irú eléyìí kó yóò fún ọ. Bàbá wo ló ní báyìí? Alhamdulillah. O sì jí lówó. O sì jí lówó. Àmánà ìṣe àtò. Àmánà ìṣe àtò báyìí. Mo sọ àti gbogbo ẹni tí ń gbé fóònù. Àti gbogbo ẹni tí ń gbé fóònù lọ. Àwọn tí ń rìkọ́ọ̀dù yìí orí wọn tó ti pé jù. Àwọn tí wọ́n rìkọ́ọ̀dù wa ìfọ̀mù Ògbómọ̀ṣọ́ ó tún wá ń là káyì. Ọ̀pọ̀lọpọ̀ wá sí jímọ̀dọ̀ yìí tẹ́ pé ń gbé ìlú wọn kírun tí a fi jímọ̀ wútúbà yìí wọ́n fẹ́ gbọ́. Wútúbà yìí náà fẹ́ gbọ́. Akọ. Ọ̀lẹ́rù sí gbà. Ẹ̀yẹ́ gbọ́ wútúbà lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún. Ẹni gbọ́ wútúbà lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún. Àwọn èèyàn tó ń bọ̀. Àwọn èèyàn tó ń bọ̀. Ọ̀rọ̀ ọpẹ́ ẹ̀dọ́ tọ́lọ́ ni. Inú mi bá ṣe dòtò yìí níjà alábàdàn ó bínú. Alábàdàn ò ní bínú. Lórí mi wá sí tẹ̀ lọ. Lórí wá sí tẹ̀ lọ. Ọlọ́run ti bẹ́ẹ̀ bá ṣe tó lẹ́mí. Bàbá àwọn mariri. Mọ̀ yìí pé ẹ̀yin náà mà kí mo mọ̀. Ẹ̀yin mà sí mà bàbá láti mọ̀ pé bàbá. Mo sọ yìí jáde gbogbo aládùútì. Ọwọ́ aládùúgbò tí. Tí ń dún tẹni. Tí ń dún tẹni. Bọ́lọ́wọ́ bá rán yẹn tí ó rán tó ọba ní ọmọ rán má kò ní rẹ́ lómi. Bọ́lọ́wọ́ bá rán yẹn tí ó rán tó ọba ní ọmọ rán má kò ní rẹ́ lómi. Ọkà jìyà ni. Mo kó lọ́dọ̀ ọ̀kẹ́. Mo kó lọ́dọ̀ ọ̀kẹ́. Méje ń dákọ̀ ẹni kẹ́kẹ́. Mo kọ́ ọ̀dàgbàjá mo kọ́ ọ̀dàgbàjá. Èmi ni mò ń jẹ́ ọ̀gá. Èmi mò ń jẹ́ ọ̀gá. Bá ti kó ẹni wọ́n máa ga sí ni. Yọ̀ yẹn lómi. Yọ̀ yẹn lómi. Àmẹ́ni Ọlọ́run bá rán. Àmẹ́ni Ọlọ́run bá rán. Tọ́ra àwọn mọ̀sẹ́bíṣẹ́ bíi náà. Àwọn mọ̀sẹ́bíṣẹ́ bíi náà. Bọ́lọ̀ sí promote. Àwọn tí wọ́n bọ́lọ̀ sí promote. Orí ẹ̀ máa fọ́ wọn. Gbọ́dọ̀ fẹ́ sọmọ kí ó dà. Gbọ́dọ̀ fẹ́ sọmọ kí ó dà. Àwọn yàrá lu mọ́tò bíi méjì ìwé wọn gbé fún wọn. Òun náà gbé fún wọn bẹ́ẹ̀ kọ́ máa gbé kí. Mọ́tò tí ó sùn. Mọ́tò tí ó sùn ọ. Ilé tí ó sùn ọ. Ilé tí ó sùn ọ. Ájì tí ó tún sùn yín àti wúwọ́ra. Ọlọ́kọ́dé alimúnẹ́lì mustakbirina. Ọlọ́kọ́dé alimúnẹ́lì mustakbirina. Ọmọ nọ́mbà 1. Ọmọ nọ́mbà 2. Ọmọ nọ́mbà 3. Ọmọ nọ́mbà 3. Bàbá ìgbòmọ́mọ́ gbọ́ sọ ń bọ̀. Olùsì dàlójú bàbá. Olùsì dàlójú ni àwọn èèyàn tó dúró lásùbà. Àwọn èèyàn tó dúró lásùbà. Ti pè mí. Bàbá ti pè. Gbẹ tí ń bọ̀. Babaláwo kẹ tí ń bọ̀ ni. Èrò ń bẹ ń bí bíbà ni. Èrò ń bẹ ń bí bíbà ni. Ẹ máa lọ. Wọ́n tẹ̀ fẹ́ gbéra ni. Ta ló ṣe báwọn? Ta ló ṣe báwọn ìbáwọn náà? Tẹ́ ẹ bá sì rí gbé lágbájá kan. Wàhálà ṣẹlẹ̀ nídìí rẹ̀. Ọbẹ̀ jà nàbì. Ọbẹ̀ jà nàbì ni. Sallallahu alaihi wasallam. Gbogbo ara Mẹ́kà ó tètè gbà fún Wọ́n àti bàbá nàbì. Àmọ́ ń gbà ara àtàní nǹkan láre. góòdì ni. Ọlọ́run ṣe ẹ̀kú ṣe pé. Ọlọ́run ṣe ẹ̀kú ṣe pé. Àyókù náà ti dé tán. Àyókù náà ti dé tán. Wọ́n gbà fọlọ́ ni. Láti dé tán. Láti dé tán. Ẹ ní jábọ́. Ẹ̀rí ṣẹ́gun. Ẹ̀rí ṣẹ́gun. Ní gbọ́ ọlá lọ́wọ́. Ní gbọ́ ọlá lọ́wọ́ yín. Gbogbo ẹni tí ń bínú Ọlọ́run ó tù wọ́n lọ́kàn. Gbogbo ẹni tí ń bínú Ọlọ́run ó tù wọ́n lọ́kàn. Torí pé náà kọ́tà láì lọ. Àkọ́mí Ọlọ́run ní tí ọ̀bọ̀dọ̀ kú. Tọ́lọ́run bá sì fẹ́ gbé ó gbé nu. Tọ́lọ́run bá sì fẹ́ gbé ó gbé nu. Ayélujára ti wà ń jẹta. Ayélujára wà lánàá. Ayélujára ń bẹ́ ń jàrún. Ń bẹ́ ń jàrún. Ẹni Ọlọ́run ni ó promote Ayélujára. Ẹni Ọlọ́run kó promote Ayélujára ní. Igi ogun ti wà. Igi ogun ti wà. Tipẹ́ sẹ́ńtúrì tó pọ̀. Abáláàfin dọ́yọ̀ yìí. Abáláàfin dọ́yọ̀ yìí ni. Àwọn abáláàfin. Abáláàfin dọ́yọ̀. Abáláàfin dọ́yọ̀ ni. Ní igi ogun. Igi ogun ti wà tipẹ́. Àmọ́ àwọn èèyàn tó sì ní ọlá ń bẹ́ igi ogun kan ni. Àwọn èèyàn tó sì ní ọlá ń bẹ́ ní igi ogun kan ni. Àbí mi ò lóko mi ìdúgi ogun. Àmọ́ bàbá ò lóko mi ìdúgi ogun lọ. Ẹ bá ti dákọ̀ igi ogun. Igi ogun. Kálukú náà ti ń kọ́ sókọ̀. Ọdún kọ́ sókọ̀ àgbẹ̀ ní ìsìn. Alhamdulillah. Nígbà náà ti promote yín. Alhamdulillah. Ẹni Ọlọ́run bá fẹ́ fi kọ́. Wọ́n làwọn bá fi wo ẹlòmíì ò tiẹ̀ mú kọ́ mi. Ẹlẹ́mìí sì ẹ̀ mú kọ́ àbájá igi ogun ni. Ẹni àrẹ ìgbà wá dáwọ́ jígún náà bẹ́ẹ̀ làjìdá ń ta ní jẹ́ bẹ́ẹ̀. Làjìdá ọ̀dà àní jẹ́ bẹ́ẹ̀. Nítorí fẹ́ fi promote ló fi promote. Báyìí fi promote yẹn onígi ogun. Kí Àbá àrówó náà bàbá láwọn kí púpọ̀. nítorí wípé gbogbo àdúrà tá à ń ṣe ọmọ lọ́dọ̀ tí. Torí gbogbo àrọ́ta ń ṣe ẹ máa pín bẹ́ẹ̀ ni. Olólùfẹ́. Olólùfẹ́. Gbogbo olólùfẹ́. Gbogbo olólùfẹ́. Gbogbo àwọn officers. Gbogbo àwọn officers. Tí wọ́n ń dúró tì wá. Tí wọ́n ń dúró tì wá. Ẹ ní jábọ́. Mo bí bá mọ nǹkan kan mo mọ officers. Bàbá ní táwọn bá mọ kankan àwọn officers. Lẹ́ẹ̀dẹ̀. Bàbá àrówó náà ní. Láti yọ. Mo fi ara yín sọ gbogbo àwọn officers wa. Bàbá náà fara àbá àrówó náà sọ gbogbo àwọn officers. Gbogbo officers ti tẹ̀lé Tinubu. Gbogbo officers ti tẹ̀lé Tinubu. Ẹ lọ béèrè. Ẹ lọ béèrè. Gbogbo wa. Gbogbo náà wà. Omi ti dọba. Omi ti dọba. Ọba Èkó. Ọba Èkó. Tó lówó lọ́jù. Akẹ́lú. Ẹlẹ́gùsì. Ẹlẹ́gùsì. Ẹ lọ béèrè. Ẹ lọ béèrè. Ọlọ́pàá ni. Ọlọ́pàá ni bẹ́ẹ̀ ni.
ẹ lọ béèrè ọlọ́pàá Arẹ́gbẹ́. ẹ lọ béèrè ọlọ́pàá Arẹ́gbẹ́ṣọlá ẹ lọ béèrè. ìdí mẹ́mẹ́dì sí. mẹ́mẹ́dì sí. ẹ béèrè kí ni ẹ ti gbèsè. ẹ béèrè kí ni ẹ ti gbèsè. gbogbo yín náà tẹ fẹ̀mí sìn wá. tẹ̀mí sìn wá fáwọn yìí. ẹ máa ga lọ ní. ẹ máa ga lọ ní sísè láíláí àti láíláí. ọ̀rọ̀ ọlọ́pàá ti sọ bẹ́ẹ̀rì. ọ̀rọ̀ ọlọ́pàá ti sọ bẹ́ẹ̀rì ni. bẹ́ẹ̀rì. wọn àtòkù wọn jọ sùn mọ́jú wọn. yóò tún jí láàárọ̀. yóò tún jí láàárọ̀. ẹni ó ti kú tẹ́lẹ̀. wá sí ìrànjú wọn náà yọba kámú náà ni. tó bá sì rànjú tó ẹsẹ̀ yọba yìí náà. yọba yìí náà. so tó fẹ́ múlò bí ẹni Ọlọ́run bá fi sílé ibi àdúrà. ẹni Ọlọ́run bá fi sílé ibi àdúrà Ọlọ́run fẹ́ sóore àbákalẹ̀ fún ni. èyẹ kọjá lẹ́gbẹ̀ẹ́ lọ fi ń dà. kò wá nínú lára rẹ. gbogbo ẹni tí sì máa há ìwé. kọ́kọ́. aṣọ wọn yà lẹ́yìn. aṣọ máa ya ni bẹ́ẹ̀ ni. ọmọ ń jẹ́ lọ́sàlẹ̀ àtọ́ra. ọwọ́ àhá ìwé ọbẹ̀ kọ aya. wọ́n máa ń jẹ́ lọ́sàlẹ̀ àdáadáa lẹ́nìkan sáwà ìdá. tí wọ́n fẹ́ múlò ń bẹ̀. ó ní pé ìdúró tì yín àfàrò náà ẹ̀yin yìí ní security wa ẹ̀yin gẹ́gẹ́ ní security bàbá àgbà mọ́mù. ẹ̀yin wọ́n máa wo nọ́mbà. ẹ̀yin náà máa wo nọ́mbà. bí ọba wà ní ọwọ́. bí ọba wà ní ọwọ́. ní jalabọ́dé aburú. gbogbo àwọn bàbá wọn wà sí àgbáyé. gbogbo àwọn wà sí àgbáyé. wọn àjẹ́ alábọ́dé bàbá Kàmálì ni. àwọn ajánásì bàbá Ìmámù Ọ̀fà. àwọn ajánásì bàbá Ìmámù Ọ̀fà. wọn àjẹ́ alábọ́dé ebú fún bàbá Ìmámù Ọ̀fà. kò sẹ́ni tí ọmọ dáa fún. kò sẹ́ni tí ọmọ dáa fún tí ò jẹ́ ìyẹnu gbogbo wọn. níbo wo tí wàá mọ̀ yìí nísìnyí. níbo wo tí wàá mọ̀ àfáà orówó náà nísìnyí. kí ló dé. tá a bá fi Tribune. tá a bá ti fi ráàpù Kùránì. Kùránì. pépà Tribune tó ṣe déédéé Kùránì. pépà Tribune tó ṣe déédéé Kùránì yẹn. ó ti sórí ìjà àwọn ẹgbẹ́ rẹ̀. ó ti sórí Pọ́ǹchì. táwọn yòókù fi nù dí. táwọn fi nù dí o. èyí tó bá ṣe déédéé lé. èyí tó bá ṣe déédéé Kùránì o. yóò mọ̀ bẹ́ẹ̀ náà kó wọn mọ̀ yà ni. torí bó ṣe ń yẹra Kùránì wọ́n mọ̀ fi sára tiẹ̀ náà. àgbẹ̀jà bíi tìǹbù díù tiẹ̀ ti bá ń jẹun. téèyàn bá gbọ́n tí ń wí. bàbá díẹ̀ mọ́ ti àwọn torí ìmọ̀ mú kẹ́kẹ́ tíráàbù. bàbá múlò mọ́ mọ̀túmọ̀ ẹni ó jókòó. bàbá làwọn ọmọ sùnmọ̀ tó wà ní kálẹ̀ yìí. mo sì mọ tọ́lọ́run fi sẹ́yìn lára. bàbá sì mọ̀ táwọn fi sí wọn lára. tọ́lọ́run fi sí wọn lára. tọ́lọ́run fi sí wọn lára. nítorí bí ẹni Ọlọ́run bá ránṣẹ́. Ọlọ́run bá ránṣẹ́. ó lò ó dúró tì. Ọlọ́run rán yín sẹ́. ẹ wá ṣe wáàsí. nípa labour. ní Ìbàdàn. kọ̀dẹ̀ ju 30 ṣẹ́jú lọ. kírísítẹ́nì kẹ́kọ̀ọ́ ń bẹ̀. aláwo kẹ́kọ̀ọ́ ń bẹ̀. mùsùlùmí kẹ́kọ̀ọ́ ń bẹ̀. This is our time. àsìkò wà ní. to show to the entire world. láti fi aṣọ gba ayé. Muslims, the Holy Quran and Hadith of Holy Prophet Muhammad sent to the whole world, not to only Muslims alone. pé Al-Qur'ani pé Qur'ani yìí o. gbówó àti àtàdísì gbogbo ìjókòó ṣẹ́jú lọ. ará UK. àsìkò wà ní. ará UK. ará Germany. ará America. ará Canada. wáò. gómìnà náà sì jókòó. wọ́n àpúrúfẹ̀ àti gómìnà. irú ẹni lè yọ àwọn eléyìí ní skọ́là. bẹ́ẹ̀ bá ń bínú eléyìí ẹ̀ta ẹ̀sìn ni. ẹ̀ ní jábọ́ láíláí ẹ̀ ní ṣubú. àmà nínú ọkàn. bàbá làwọn mọ̀. ìpè Ọlọ́run ló gbé yín. ìpè Ọlọ́run ló gbé yín dìde. mo sì gbà fọ́lọ́run. bàbá sì làwọn sì gbà fọ́lọ́run. mo gbà fọ́lọ́run. bàbá làwọn gbà fọ́lọ́run. ìgbà fọ́lọ́run yìí. ìgbà fọ́lọ́run yìí. oríire tún ni. torí pé oríire àti inú orí ọ̀pápọ̀. ọmọ Ògbómọ̀ṣọ́. tínú wọn ń dùn. wọ́n lóríire. wọ́n nínú oore nu. ọgbọ́ Yorùbá. gbogbo Ògbómọ̀ṣọ́ tínú wọn ń dùn. wọ́n lóríire wọ́n tún wá nínú oore. Ọlọ́run wà dẹ́lòmíì yóò lórí. yóò lóríire àmọ́ nínú oore nìkan ni ò ní. ó sì wá jó. Ọlọ́run ní bàbá rí o. ọba tá a rí yòó yé padà. yóò ní padà. àwa fi ṣe wọn gbọ́dọ̀ láti ṣe wọn wọnú mọ́tò. láti sọ wọn mọ́tò lọ. inú àwọn alájà mi ń dùn. inú àwọn alájà ń dùn. inú àwọn alájà ń dùn. inú Ọ̀yọ́ ń dùn. àsìkò tó wá wá yìí. àsìkò tó yọ. tínú wa ń dùn lọ́wọ́. lórí ọ̀rọ̀ Ramadan. àmì tó fẹ́ sọ di ogun. wọ́n fẹ́ sọ di ogun. síbẹ̀síbẹ̀ Ọlọ́run fún ẹ̀ bá wa yanjú ẹ̀. síbẹ̀síbẹ̀ Ọlọ́run sì yanjú ẹ̀.
ọba Ọ̀yọ́ ń tẹ́ ẹ ṣe fún alánà yìí. Ìdí ẹ̀sìn fún alánà yìí. Ẹni tí ọba bẹ ọba rí. Ẹni tí ọba bẹ ọba rí. Kò ní mọ iyì kéèyàn ọbẹ ọba ní ìṣẹ́jú márùn-ún. Kò ní mọ iyì kéèyàn bẹ ọba ní ìṣẹ́jú márùn-ún kó sì gbà. Ibi ìsédè yìí. Kíní ìsédè yìí. Yóò àfẹ́ ta àwọn mùsùlùmí. Yóò àfẹ́ ta mùsùlùmí o. Kílẹ̀ wá fẹ́. Kí wàá lè fẹ́. Ọwá ni mọ́mọ́ rírí. Ọwá ni mọ́mọ́ rírí. Mo ti rẹ́ni tá a ti fi bẹ ọba rí lẹ́ ẹ̀mọ̀ yìí wákàtí. Tá a ti bẹ ọba rí láàrin wákàtí mẹ́rìnlógún tó ọba ò sì gbà. Sọ wá rí ẹni tí ọba dán kankan wò rí. Ẹni tí ọba dán kankan wò rí. Orí Facebook ló ti máa dán kankan. Facebook yóò kọ́ máa dán kankan. Orílẹ̀ rẹ̀ tó. Orílẹ̀ rẹ̀ tó. Ó fúyẹ́ o. Ó fúyẹ́. Ẹ bá ti ń kọ̀kẹ́ lẹ́rọ̀ kó tóbi. Ẹ bá ti ń kọ̀kẹ́ lẹ́rọ̀ kó tóbi. Ẹ bá wà délẹ̀ àsátẹ́gùn ni. Àsátẹ́gùn ni àsọjẹ kankan. Ẹni tí sì wo bọ́ọ̀lù. Ẹni tí wo bọ́ọ̀lù. Lọ́mọ gbá. Lọ́mọ gbá ẹni tó ní pápá ọmọ kankan gbá mọ́. Ẹni lórí pápá. Ẹni lórí pápá náà yóò dọ̀lẹ́ ni. Nọ́mbà 11. Nọ́mbà 11 ẹgbẹ́ fún 7. 10 ó yẹ kó gbé fún. 10 yẹn 8 lẹ́yìn kọ́ wà ń bẹ́ẹ̀. Ó yẹ kó kìkì ẹ̀ báwọn. Ó yẹ kó gbé fún. Bẹ̀rẹ̀ ìtì fún àkọlọ́ ìṣẹ́kọ̀ gba ẹjọ́ lórí fíìdì. Bẹ̀rẹ̀ ìtì rẹ̀ ìtàní ọgbà sí. Ẹni bí ọmọ rẹ̀ ti gbé kọ̀ǹpútẹ́sọ̀ làwọn wà ṣe bí wọ́n ti wà ń ta. Bí wọ́n ti wá ń ta. Tí wọ́n ń dàárọ̀ fún. Tọ́ ń dàárọ̀ fún. lórí Facebook. Káfẹ́ gbà nǹkan. Káfẹ́ gbà nǹkan. Àfẹ́kálà bí ọjọba. Àfẹ́kálà bí ọjọba. Àfẹ́kúlò ọ̀dàrú. Bàbá ẹ bá ní tó kún ní ìṣe. Yóò àfẹ́ tiwa. Ọkùnrin làwù káwọlá yìí náà. Ẹni ẹ bá ṣe ń jọ sáré ń jọ Musa wá sọ káwọlá yìí náà. Njọ́ tí Musa sọ káwọlá yìí náà. Sífìrà náà wá gbà. Sífìrà náà wá gbà ní tẹ́jà lágídí kalẹ̀ tí a nà Facebook láàmú. Ọlọ́run ló ní sọ gbólóhùn fún làálà lọ́wọ́ ayé wọn lọ́wọ́ bàlá kéwú dáadáa ni. Kéwú òye wọn ni. Làálà hu àbí làálà ayé tẹ̀sán kára ó sì yẹ wọn jẹ́ ń sọ. bọ́ọ̀yà. Bọ́yá. Ọba tó ṣe bọ́yá tí kò ní gbà. Ọba tó ṣe bọ́yá tí kò ní gbà o. Àwa rẹ̀ ni tó gbà. Àwa rẹ̀ ni tó gbà. Ẹni tí ọba rọmọ búrí. Ẹni tí ọba rọmọ búrí. Onímọ̀ yọ ọmọ rẹ̀. Onímọ̀ yọ ọmọ rẹ̀. Ẹni tí ọba kan àbùkù. Ẹni tí ọba kan àbùkiri. Onímọ̀ yà pọ́nlé. Bàbá wa àgbà ti sáwà. Bàbá wa àgbà mọ́mọ́ gbọ́n sọ di sàfà pọ́nlé. Tẹ̀mítẹ̀mí láti fi ṣe bẹ́ẹ̀. Amariri ẹ̀. Ẹ̀ ní padà sẹ́yìn. Àbọ̀ ọlọ́wọ́ dájú. Tí ọba yípo lórí dáadáa ni. Ọlọ́run o. Máma pa o. Orí pọ̀ nílẹ̀ tàbẹ́ bàbá. Máma pa.